Àwọn tó láyé ò ní jẹ́ kó jẹ́ àṣemọ́. Iwájú lọ lérín máa ń lọ. Òkè ní kẹfọ̀ máa ń rè. Iwájú làṣẹ ẹ̀gbìn máa ń gbé iwájú lójúgun máa ń gbé ọbẹ̀ ìlà foundation iwájú iwájú lẹ máa lọ lágbára. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè nítorí pé nígbà tí wọ́n pè ní abánidá, wọ́n láwọn abánidá, wọ́n ní wọn ìbáni débẹ̀. Àṣẹ̀wọ̀n abánidá kan ń bẹ tí ìbáni débẹ̀ ṣùgbọ́n tí wọ́n máa dá sọ̀rọ̀ ayé ẹni. A dúpẹ́ pà ń bẹ ní onísábàbí ẹni tó bá dá. Tí ọba débẹ̀ ṣùgbọ́n tá a bá a dá sétò gbèsè ayé ẹ̀ bàbá gbogbo ẹni tí ọba wa dá tí ò ní bá wa débẹ̀ tí ó sì dá ń sọ̀rọ̀ wa kò sẹ́ni tí ń jórúkọ ohun kò tètè yé wọn kó kọ́ lọ́ni Olódùmarè ni máa bẹ́ dáadáa kò ní bẹ́ dà débẹ̀ ṣùgbọ́n yóò bẹ́ dà dá sí orúkọ tí wọ́n ń pè wá yìí làwa wá ní ó yẹ kó kọ́ lọ́nkọ́ wá sí Musẹ́ lOlódùmarè wá ṣe yín lóní sábàbí ẹ ní jẹ́ sábàbí aburú gbogbo apáta tá ń bẹ mí lónìí ẹ̀rí la wá jẹ́ ẹ̀rí tá a wá jẹ́ àníjẹ́rì aburú láti Olódùmarè mọ́tò eléyìí tó Olódùmarè wá ṣe fún ta lọ lọ́hùn-ún Abdulaziz Adégbọlá Ifátìmílẹ́yìn ọmọ wọn nílé sùpọ̀tọ́ ọmọ wọn nílé sùpọ̀tọ́ mọ́tò yìí kò ní jẹ́ pósí rẹ̀ ṣe. Kò ní jẹ́ pósí rẹ̀ ẹ bá mi sọ pé agbáfà báyìí ìjòkùnfà báyìí adífá fún wa lami eléyìí tí ń lọ rèé tún ọkọ ṣe mọ́mọ̀mọ̀dé kọ́kọ́ dànù wa lami mọ́mọ̀mọ̀dé kọ́kọ́ dànù mọ́tò ta lọ́lọ́yìn kò ní jẹ́ pósí rẹ̀ lọ́jọ́ tí wọ́n ti ra mọ́tò ń fún ìrìn àjò rẹ ti dàrú lágbára lọ́wọ́ Olódùmarè ohun burúkú ni kò ní fọ̀ síta lọ́lọ́ eléyìí
yo be ninu ore tori pe beyan ba bimo pelu gbogbo n toju yari beyan ba ra ru ele na fun ya re ko ti se nkankan ore ti o tun sele ti o di pe iya mi eleyi to si o iwo lo fara gbalẹ njo ti abani da to ba mi da ti o ba n de be sugba to ba mi da si ifara gbole mo wa fun oya na ni kokoro ma to ma lo laipe laidin awon to la yo je ko ri be ase yo ri be o awon ni lukan ni ma lulukan won ni eyi nikan ka se ma eyi nikan ka se ma baba se yi tan ka o se mi si eyi nikan ka se ma o wa to di pe ma dake ire ki oga mi o to gba atun fa koko idupe lowo awon kan eyan meji lati ana abijeta ti won ti fi account Olorun sita oni kaluku ni se ntagbara re ka ki se pa n toro owo fun ta Olorun ke se ni tin toro owo ki se pa n toro owo fun a be bi owo fun sugbe niyan to ba ri n to se gege bi pe lagbaja yi e je aje omo yi tori pe gbogbo ojo to lo nbi to lo o ti nirin se o ti nise to ye ko ti se ti je nti o se se alaafin ase sumo bi e ma sumo bi o ti lawon se to ye ko se ti o ri se se o ti le to ti se to ti affect lori aya e to ti affect lori omo e to ti affect lori iya e to ti affect iya ti e tun so won lo me ni fun mi lo nje ti mo nje to awon eyan wa won wa n gbianju tagbara won ka tori ngba te lomi o tun so pe a won toro owo fun won gba bara fun ta lolohun ebi opa iya o je ni agbara lowo olodumare gbogbo bi tani kokan ta ti wa mowo owo ta wa na ni agbara lowo olodumare ina oni tan lowo enikokan wa ina oni tan lowo enikokan wa nbe enikokan wa ni deni ti o si nibe mo yo ri be yo se be o lase fa lase gbarun mole adupe lowo igbarun mole adupe lowo fa adupe lowo olodumare adupe lowo oba ila foundation to je ki iru eleyi ko je ki o wa si imuse fun ta Olorun te koko ti e adupe adupe owo ba ile foundation ile ise yin a ma roke si ni ase ile ise yin a ma roke si ni ase oke oke ba ile mu ru si o iwaju waju lo wa ja yin iwaju waju le ma lo ase ibi giga la nbojo ibi giga la nboshu ibi giga la nbolodumare oba te legelege fori sagbeji ibi giga na ma ba yin o ni wale lailai ni tan lailai ni tan lailai ile ise yin a ma gboro si ile ise yin a dilu mo ka kaakiri agbaye patapata lati mo yin won mo yin sowo won mo yin sola won mo yin sai kubale oro ire gbogbo tin ba ni dale won mo yin si bayi aki ta Olorun e ku orire e ku ajabo bi oro ifa se ri niyan te ba wo dada ninu awon ifa awon oduta nko a ri bi ti orunla na ti to ti koju orisirisi awon isoro ko sugbon nigbeyin na olayo olayo ni ohun la se le ma tele orun mi la na so iru ele to sele ka dupe pe emi o lo si a de dupe lowo olodumare na moto yi oni je ko si fun yin moto yi ni fi payan eyan ni fi payan o lagbara olodumare lagba won gbarun mo de eleyin oni je asemo fun yin anikun ore lopolopolopolopolopo lo ma ma wole to yin o ile ato yin lowo okan yin abale ile akorin lele ile akogbe irumole ase fun yin ile akota irumole ase fun yin o gbogbo ita wile ni gure na agboko to olodumare olodumare ade ba wa fase si adupe lowo oba ile foundation o adupe lowo yin gan amolore gbogbo isese agbaye patapata la dupe lowo yin o amolore e se gan adupe pupo lowo oda no je kan ko se se on ti a wo ki se pe e lo si inu a isemo ti won gbe yin si pe e sese jade ni oko yin ki je titimu ṣùgbọ́n ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ ẹ mú lọ́kùnkún dùn ẹ tún jáde a rò yí pé àwọn kan ti sọ wípé wọ́n ó yí padà kúrò nínú ẹ̀sìn tó wà tòun ní ṣèṣeṣe mọ́ wọ́n lè fowó tán wọ́n lè fi gbogbo ẹ̀ tán ẹ̀ gbà
iru nbe o le sele si yin lo to awon kan so wi pe eh Tani Olohun to ba je pe sese legbe yan to ba o se ko yi se kuro nbe ko se legbe ko se lo ajabo gbogbo nkan patapata lo wa ninu kadara ojo ti won so ifa won to bi won fun mi ni mo ri ifa yen ninu e pe ah arakunrin yin oro ejo o sele ninu pipi esin sira won de ni ṣugbọn bi fa ba fe soro owe ni o fi so elekeji a ri wi pe won o ko sekeseke si lowo o wa ninu odu fa to bi so nigba ti fa de ti so be awon funra won ti mo pe nkan yi ma sele ki se wi pe boya ehe tori bi o sele lona eleyi bi o sele lona mi ṣugbọn ebo atetutu ni pe ko mo poju agbara lo ṣugbọn gbogbo akoko yen na won o so wi pe won o sesese o he awon kan ni a se sa ka si ka baye awon kan je ani ki se pe a n baye je ki se pe a n baye je lo to lododo baba yi eyan olodumare ni iranse olodumare iranse olodumare to to ni nitori pe to ba je pe awon mi ni ko ni jade mo ri video kan lana eh pe ah won ti lo bebe o won ti lo se kini kan e ma gbo ile aye ta wa yi eyan nwore kore ni eyan n wota kota nkan kan wa ta n pe lese ba ba fe ba yan ja pe eni jota wa abi eni saburu si wa a so fun pe lagbaja o sora e o nkan bayi lo nse ti o da ta ba wa wonu e ti o gbo a sa fun to ba wa si ngbe igbese lati saburu si wa nkan ta ma se ni pe o ti dowo iga niyan sugbon baba nkan yokan ti won se won soro won ni oro odi ni won so si awon yen agba pe ase sugbon awon yin na ti so oro to ju be lo si wari tan ti se waju tan se waju a si tori egbe won lo si ati mole abi ile ejo abi se ka mo gbera wa ni ṣugbọn ba se wa se ile bayi ati mo yin pe a le mo gbe ara wa ede mi oye so idi ni ta fi le toro aboriji pe e mo binu o lodo temi ni o e mo binu o a mo pe nkan yen ma ndun yan to be debi pe won gbe yan eyin le ba ma ti so si wa tele tele ri ṣugbọn to ba bere pe ka lo mo evidence wa eleyi ti won ti so seyin ibo apolopo ti ma delete so now siwaju si a ni soro odi si yin eyin le ma soro odi si wa so kudi eyi baba yi o to si nkan ta wa se fun to tun kere bẹẹni ki olodumare ko se alekun ore fun yin gbogbo oniṣẹṣe ẹni ti o ti ẹja fitafita bii tiyin olodumare ti ti ile ọṣẹ ọba ẹla foundation ati ọba ẹla trado medica ran awọn eyan lọwọ kọle fun wọn ra mọto fun wọn ti ẹrọ ọlọta oriṣiriṣi o wa lori afẹfẹ naa kí wọn follow ọba ẹla foundation tori a ṣẹṣẹ create yi tori a fẹ maa ṣe si gbogbo aye tẹlẹ káwọn eyan maa ri ṣugbọn awọn baba wa kan naa ni ẹ jẹ káwọn eyan naa mọ pe iṣẹṣe naa n ṣe nkan to ju bayi lọ so ìyẹn náà la ṣe create ọba ẹ̀la foundation kí àwọn èèyàn kí wọ́n join kí wọ́n join so ní àkókò yìí kọ́kọ́rọ́ mọ́tò náà ní fillers ni so gbogbo ètò nípa àti receipt àti custom paper òun ni wọn ò gbé ní fàyàwọ́ o wọn ò gbé ní fàyàwọ́ o fẹsẹ̀ rí ni wà bá fẹsẹ̀ rí ni wà bá àwọ̀ receipt ni. Kábíyèsí olódùmarè. Ah, mo ń fi. Lele yo. Ogun ayé rí. Ifá ni nǹkan tó méjì. Ifá ni ṣe Islander ni o. Islander. Mo wọ́n ṣe bí ọ̀bàjẹ́ àwọ̀ ayé. Wọ́n ṣe bí ọ̀bàjẹ́ àwọ̀ ayé.
kole baje awo de orun kole baje awo de orun adiba fun orun mi la adiba fun orun mi la baba nso ngbogbo iko kan je ka mi 12 million o po leti o kale jare bo ni o muse o ni o kale jare bo ni o muse je won se bi o baje o je won se bi o baje o kalayo o le yo kalayo o le yo o le baje o o le baje o o ni baje fun ile ise obe ila ase o ase o ase o ase o Breaking, yeah. Breaking, yeah.